الرحمن الرحيم. قالوا يا نوح قد جادلتنا فأكثرت جدالنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين. قال إنما يأتيكم به الله إن شاء الله وما أنتم بمعجزين. الحمد لله. الله أبا ولكن ọlọ́run bá ṣe gbé ètò rẹ̀ kalẹ̀ lóríṣiríṣi náà ni ọlọ́run bá wá ṣàánú ẹ̀dá ó wá fi àwọn tí wọ́n lè máa ṣàlàyé ọ̀rọ̀ ọlọ́run ó fi wọ́n ránṣẹ́ sáyé látìgbà táyé ti bẹ̀rẹ̀ lọ́lọ́run bá ò fi ayé sílẹ̀ mako olùkìlọ̀ ti ayé ayé ni náà lèèyàn ti ń gbé bẹ́ẹ̀ ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbẹ̀ anẹ́bí ọlọ́run tá a wá ń pè ní anẹ́bí nuhu alehisalam pẹ̀lú ìkọ́kọ́ bẹ̀rẹ̀ ìjíṣẹ́ rẹ̀ n tí ó fi bẹ̀rẹ̀ fún wọn ni pé tẹkìrírù tawhid ọlọ́run ọba ọ̀kan ni kò pé iye kankan tẹ́ ẹ fẹ́ pín sí tẹkìrírù tọ́ìdì ọ̀nà nínú hù ní sọ fún àwọn èèyàn rẹ̀ a wá fi ọ̀rọ̀ láàrin wọn àtòun àtàwọn náà a wá fi ṣe jádàlù lẹ́bìíjá sí pé ìmọ̀ta ń pè ní lẹ́mọ̀lẹ́ jádẹ́ẹ̀lì tí ó fi ara pẹ́ ìmọ̀ nípa lọ́ọ̀yà irifátò láǹbì yáàyè ni torí wípé ìjíṣẹ́ tí àwọn ànábì ọlọ́run fẹ́ jíṣẹ́ fún àwọn èèyàn yìí wọn ò kọ́kọ́ yọ àwọn ọ̀rọ̀ kan tì wọ́n láti lè fi sọ fún wa wípé nǹkan ṣe yìí kọjá èyí tó dáa rèé wọn jọ máa sọ àwọn máa sọ ti wọn òun náà máa sọ tiẹ̀ ìgbà tí àwọn èèyàn níbi inú hù tá a wá fẹ́ ṣe wáṣífù inú hù wípé inú hù rèé wọ́n wá wí fún un pé ìyẹn tó ń bá wa sọ yìí tá a jọ ń takùrọ̀sọ yìí ó ti pọ̀ jù kí ló dé kọlu yanu. قالوا يا نوح قد جادلتنا فأكثرت جدالنا قد جادلتنا ó sàn gbé ọ̀rọ̀ tiwa ó ń bá wa jiyàn fàṣántà jìdàlà náà níta sì ń pè ní jìdàlù ó ní mọ́rọ̀ wá kí n mọ́rọ̀ wá nígbà míì wọ́n á máa fi jìdàlù bẹ̀rẹ̀ ẹ̀jà nígbà míì ẹja àjọ sọ kó lè níyànjú
قالوا يا نوح قد جادلتنا فأكثرت جدالنا. جدل لبك وين نبقى سنتين بلوا وا أتيتي وموا لا توافي شلاي انت قداني فأكثرت جدالنا nto wa nba wa so to mu wa ta wa na mu wa pelu re yo ti fe poju o ti poju ato si ni bi ti won lo lori oro sugba asare ye ju jadalu ye jadal oje takiriru tawhid inji anabi musa tin ba won yan re so ona ni pe se pe won losan ni pe won loru lori wi pe ki won gbo olon lokan jadal yi si je dabu akabiri anbiya oje ada won ugbon anabi olon ti won ti wa siwaju ninu ona ti won gba pepe siwaju olohun ohun na ni won lo method of debating ohun si na ni akoko na awon eni waju la nebi olohun eyi ta wi nipa ti idiri isuko ni ati le koja ṣugbọn la koko la nebi olohun ohun na si gbọdọ lo dáàbò yẹn. ònà sí gbọdọ̀ lo ìlànà táwọn tí wọ́n ti wá síwájú rẹ̀ tí wọ́n lò láti fi pèpè síwájú ọlọ́run. islam jẹ́ ká mọ̀ wípé fikhul ayat al-jidalu fi din. àgbọ̀yé tá a gbọ̀yé nu ayá yìí òun náà ni ká lọ mọ̀ wípé bí wọ́n fẹ́ gbàgbọ́ yé ẹ̀sìn ó béèrè wọ́n ṣàlàyé fún ẹ tó bá tún yẹ ó tún béèrè wọ́n tún ṣàlàyé fún ọ ni. litakiriri adila wa isala ti ṣubaha. ìta fi máa ṣàlàyé látún ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ òun náà ni wípé ìta fẹ́ kó yé àwọn èèyàn kó lè bá yé wọn lẹ́kùnrẹ́rẹ́. amru mahmud. ọkùnrin lọ. kì í ṣe ń ta lè sọ wípé èwo ló tún bẹ̀rẹ̀ sí ṣe. ìtò gbọ́dọ̀ ṣe ló ń ṣe tasi kí ẹkú iṣẹ́ lé lórí. wọ́n wá irifatul anbiya. ìtawà ń wí ìlànà táwọn anabi ọlọ́run iṣẹ́ tí wọ́n gbé dá nínú tí wọ́n ṣe tí wọ́n fi kúrò láyé. èyí tí wọ́n bá wá fi òtútọ́ hàn nínú àwọn àwọn yìí tó sì gba òtútọ́ yẹn wọlé nàjà. wọ́n máa ra dahu haba wa hazira. ẹni tó bá gba ìlànà yìí wọlé lọ́dọ̀ àwọn anabi ọlọ́run yóò jèrè láyé yóò jèrè lálùkìyàmà bó bá ní kí láwọn anabi ọlọ́run wí ó ti kùfù láyé nu yóò ti kùfù lálùkìyàmà náà. bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ gbogbo àáfàá torí kò sí nǹkan kan táwọn àáfàá fi ń jíṣẹ́ ju ọ̀rọ̀ ọlọ́run ọba lọ. nǹkan tẹ́ sí ní táwọn amúdání ni àlà á kù ìtàwọn ata fẹ bá sọrọ múdá ní ìyàlẹ bọtìlì. ìtàwọn afọ amúdá ní òun gan-an lójú ọ̀nà tí ń jẹ́ òótọ́ àwọn tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ tí wọ́n fẹ́ gba tọ́ wọn kú òun náà ni irọ́ ni wọ́n gbé dání wọ́n fẹ́ fi òótọ́ rìpléṣe rẹ̀ fún wọn. gbogbo ohun tó bá wá láti pé bọ́rọ̀ ṣe rí rèé táwọn náà sì ń sọ pé táwọn rèé là ń pè ní jadal alijadal sínú wa ń bá wọn ṣe láti fi òtútọ́ hàn wọ́n ni. ṣùgbọ́n atakilid wàlí jahal. ká máa ṣe tí wọ́n ti ń ṣe bọ̀ wá báwọn bàbá wa ti ń ṣe bọ̀ wá àti àìmọ̀ kan nípa tí wọ́n pè ní sí. wàlí ìṣirarù alábọ́tìl. kí ẹ sì máa rinlẹ̀ lórí ìdí ìbàjẹ́ lórí irọ́. ìfàtìl kò fà. ìṣe ọ̀nà àwọn ẹni tí wọ́n fẹ́ gbọ́tọ̀ lọ ni. wàlìjádàl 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 lìgẹ́rẹ̀lẹ́ àkè.
isotie kemi na sotemi kajo fo ha wa ti o batila na olohun mu amru mazmumu iwe le baba ti lodo yen eni ye pele ninu ma ja ni o se wa se leyi waza'ibuhu waza'ibuhu fi darain malum Allah engo ba si ba wele la re laye lohun eni tawon yo ma fe nu abuku kan ni o inta fi gbere wa fun wa ni pe awon kan marun ka wa teyan gbodo sora fun akoko ashiriku ekeji ashaku china lo be bijiji eketa anifaq ekeni alijadal ekarun suhul ahwal ashiriku idan kan mi molohun ese nla ni ashaku kiyan ma se meji lori nti o si e meji nnu e si be ni abi be ko olohun be abi o si osi ja o wa osi ni po olohun an nifaq kiyan o gbe islam yo si ta fa won eyan ko wa gbebi to wa pamo allahu akbar والجدل كيان ما في جدل ما تقرصو pelu eyan ninu aye e ti esi se lori pe o fe fi jadal yen ma otuto lori nta jo nso lati le fi da owo eni to nso otonu wasul ahwan ati sesi buruku taba wo bi tan lo pin jadal si ati bi fikiu le aya ti se gbe wa fun wa yi a ti wa mo yi pe a ma ri nu jadal mamu amru mamu a ma ri ninu itaku oso ifanfanu oro ti yin o ma fa lori n to da ti won ma so a isele ise a si tu ma ri amru masmum a si tu ma ri ti yin o se ti won so pe o se wa se eleyi ewo lo wa n wi lenu yi وذائبه في دارين معلوم انت بس غلي لا لا يلو ان ابوكو ني او كاكي اوان ني واجو تين تي كوجا pelu ise olon tan gbe dani ti won si ri se ta fi jogun won gba ti won fi ere yi si waju oro fa nabi nu won se wa wi ti won fe gaga àwọn olè stọpù jáde àlùyẹ wọn lè tó wá dáa jù nísìn. fatina bímọ tẹ ìdùnnà. ọyá wa lọ mú wa fún wa. bímọ tẹ ìdùnnà. ìlérí tó lérí ìlérí pé bàbá ṣe tiẹ̀ á jìyà ìyànà àdà lè pè wá. إن كنت من الصادقين. توي بنتو ويني او توني اواني دي نو وافسي ويكوين قال إنما يأتيكم به الله. أوني انتبهرني إمي كوموني لو ẹni tó ní lọ́wọ́ lọ́lọ́hun ò ní ó mú ìyá ni wá ìṣá àwa máa àwọn tó ń bí mọ́rùn-ún sí ìṣá tó bá wù. bẹ́ẹ̀ já sí pé àgbàlagbà mi náà sọ fún ọmọdé mi tó bá ṣe yí pé ó jìyà o àbí kó ti sọ ọrú ìyà tí ó jẹ ni tí àwọn ayá ń tọ́ ní ara máa lọ. mo kọ wí ni ìṣáà
tobaun insha awa ma antum bi mujizi tumo eto kan ye mi sin sodo yin ni pe ma antum bi mujizi e ki se ni tolohun o le mu e ki se ni to bo lowo ya tori pe eni abada tani to da to wa so fun yi pe se bayi te o ba se in to ba won lo le fi se bo ya si pe me ba leru in to won leru ni fe ru re se Allah wa ma anta bi mu'jizi qala inna ma ya تيكم به الله إن شاء وما أنتم بمعجزين ولا ينفعكم نصحي إن أردت أن أنصح لكم إن كان الله يريد أن يغويكم هو ربكم وإليه ترجعون ani sogba la yanfa okun ko le sanpa ni fun yin nusuhi wasi ni inna araditu si mo ba fe an ansaha lakum lati se wasi fun yin in kana allah to si ja si pe olohun يريد أن يغويكم ننويرو تدور أن يغويكم كما قبرنا هو رب سنو مؤخر مقدم مؤخر ولا جاد لا لفظ مقدم إن كان الله يريد أن يغويكم إيه لدو الله لدو ري توبا جاسي كوي نوصن لفك وكتوس فإن أرادتو دمي باوافة أن أنزح لكم كوي كنواشي لكي فوين إن كان الله يريد أن يغويكم سبحان واسي تميني لا ينفعكم كل سنفان ولا ينفعكم نصحين أو أجبي يرونك تنفي أولونا لو أصفن يا أوبي أنت طالق أنتي طالق إن دخلت دارا إن أقلت لأوبوسا ميوني فاما توبا وليمي توافراتي ما جبريتي o ti sọ fun mi pe ẹni tó ń wò ní kọ ló máa jẹ tó bá ti wọlé ṣùgbọ́n tó bá ti wá wọlé o ṣe é pọ́njẹ tó láìkì jù ní búrẹ́dì òun kọ ilẹ̀ tí mo sì ní ògbọ́dọ̀ díje búrẹ́dì láti jẹ tí wàá lé ilé wa kí n jẹ ìyàwó ilé kì í ṣe ìyàwó ilé kì í ṣe tí
abawo ini aradi tu to ba unmi an ansahalakum lati se kila fun yin in kana allah yuridu an yughwiyakum ti sin be ninu irada olohun ero ti olohun ti ni je muridu wi pe eni ni eni ti o sonu ni so e pa won ni jagba kan wa ma ti wa ti pe to ba n pe ni ele ti ikun ti o ba ni pe gba to ti mo pe ki se ni ti o mene ki lo da wa aye wa se awon si ma ma n ti ku olohun oro olohun kuna ju gbogbo oro yoko lo ibi tí ìwọ bá ti gbé ọ̀rọ̀ kan dání tó yingin rẹ̀ ọlọ́run ti parí gbogbo ẹ̀ lára ń tí wọ yingin wàlá yẹn fàrùn kún ní sùúrì iná rọ̀tún àn àwọn sọ̀hálà kún. Ọlọ́run ọba tó dá ẹrú tó dá ènìyàn ó ti ní ìrádá tó lè kú fúrì pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n wọlákin láyà amúrúhu bìdálẹ̀. Gbogbo ẹ̀dá dáadáa sí láyé náà ni ìlànà tí ó tọ̀ tí ó fi kọtọ́ lóhùn wà lára rẹ̀ ni ìlànà tí ó tọ̀ tó fi gbọ́n ẹ̀sán lóhùn náà ń bẹ lára ṣùgbọ́n lóhùn ní sọ fún ẹ pé kọ́ tèmi ọlọ́run. Akubaru. Ọ̀rí aya ti ń bẹ nísàlẹ̀ yà yìí pé kíní kan Nàjídé ni. Wàhádé iná ọ̀hún Nàjídé yìí ni falakuta máa làákọ̀ọ́bà. Tún máa. Fakurọ kọba wà máa adẹ́rọ kàmà làákọ̀ọ́bà. Fakurọ kọba. Àwọn ìtẹ̀hámù mi yáwó mi ń bí Màsgọ́bà. Yẹtí máa ń dá Màkọ́bà. Àwọn mísìkì náà ń dá Màtrọ́bà. Fún Màkà náà mi náà lẹ́sìn náà àmànú. Láti lọ. Nàjídé ni mo fẹ́ lò. Ọ̀hádé iná ọ̀hún Nàjídé ni. Ọ̀hádé iná ọ̀hún Nàjídé. Bẹ́rù bá ti ń bọ̀ látọ̀dọ̀ ọlọ́run. Lọ́lọ́run ó ti kó hotu line. Fàlẹ́ máa fojú ọ̀hà wà tako wá. Bọ̀dẹ̀ afúnláhà máa ń zàkà. Ọlọ́run kì í sọ̀rọ̀ kókó jẹ́. Yorí dù bẹ́ẹ̀ nù ni o. Nkaná láwù yorí dù. Nkaná láwù yorí dù àyùkú wíyà kún. Ní gbogbo ẹ̀dá gbogbo ẹ̀dá pátá lọ́lọ́run ọba ti ní yorí dù kú fúra. Fàlẹ́ àmà ha fojú rọ̀ ha. Wọ́n tọ̀kọ́ wá. Èyí tí ó dáre èyí tó dáre bí ó ṣe gbà máa bọ̀nú ni. Kọ̀dé afúnláhàmà ò zàkà. Tó bá ti wá dé ayé àwọn tó já sí pé ara wá sínú ayé ká wá tún àwọn èèyàn ṣe ó rí pé nínú súrà ní àyè náà pé wàá máa hú mi rú. Ilá lè àbùdó lọ ha mùkúlísì iná láwùdí iná húnáfà. Wàyù kì í mú sọ̀lá àtàwáyù tún zàkà. Wà záàlì kàdé lọ́lẹ̀ kọ́ yìí mà. Iná lẹ́dí. Máa wú mi rú. Ọlọ́run àbá ti gbé yùrí ìdú rẹ̀ sára ènìyàn. Ṣùgbọ́n kò ní pàṣẹ fún yí pé kó kọ tiẹ̀.
وإنما يأمره أشتيو ما قفني بالإيمان تمني أبا توني كو بانتا عنوى سايي لو النبي الله وما أمروا إلا ليعبدوا الله فمجاسي كو بانتا باكو لونجي شه وبدو جيني تيو ما لفنو انتون مني ọlọrun o ni ntohun fa alu lima yuridu do bi just go go ya ti e da ba ba re laye o ba ba re leya takwa ha ma dupe o ma so wi pe kọlọrun ma de pada seyin ma dupe pe ah بابا ألين دوبا صلون لينو تنشي طولون ما دوبا فولون نيو أني تيو شيتي مابو مابو ما يسا قويتي أتي دابو توري أتي دوبو الله خير صنائي تقي والله فاتقيه يكفيك في الحشر ما يا خشى من الندم يا كفيك في الحشر ما يا خشى من الندم طبعا كيلو في كوشه تين بلاوه ري كيلو في كوشه اوره تقوى الله فتقي ينا نكو مداني توري بي انتيو ما مداني ohun ọlọrun retí lọwọ rẹ tó bá ti bọ sọdọ ẹ. yẹ kí fi káfí lè ha ṣírí máa yẹ kí sámi náà ná dà mí yẹ kí fi káfí lè ha ṣírí máa yẹ kí sámi náà ná dà mí. ó ti tó tó bá déwájú ọlọ́run léyìí tó ní lè gbé kajẹ ká irú ayé wo ló ń wá ẹ tóun wá bẹ́ẹ̀ tóun ò ta sánsán wakadi haba máa da sáhá kadi afúlá máa zaka ha ẹni tó bá wá wáyé tó bá fara lẹ̀ kí wọ́n fọ òun mọ́. kọ́dé àfúlá ha ó ti jèrè. wọ́n kọ́dé xọ́ bá máa ń da sáhá. kọ́dé haba ó ti ṣòfò mọ́dé sáhá ẹni tó ń fi dọ̀tí kún dọ̀tí. bẹ́ẹ̀ bá ṣe ìsìláàmù ẹ á ṣe kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀tú máa tàǹbà mo lè fẹ́ bomi sí ń bẹ̀. aló gbọ́dọ̀ tán kó má tàǹbà mo lè fẹ́ bomi sí ń bẹ̀. àtàtà fi wá ń sọ rúùyà tí ẹni tí máa ń tọ̀ tí tàǹbà irúùyà tí ó jẹ. fọlọ́ọ̀lá lè rìn límú máa ṣe àìdá rìjálù wàlá orí fún làlálù wàlá haramu wàlá orí fún làlálù wàlá haramu. fàlàwùlà lè ìmú máa ṣe àyídá ti rìjálù. rìjálù máa ń ṣe àyídá ti gbogbo àwọn tó ti lọ́nà ayé wọn ò bá ti ṣoríire àbá ti bóríire kalẹ̀ lọ́wọ́ wọn. wàlá orí falẹ̀ àrọ́mù wàlá lè halálù. wàlá orí falẹ̀ halálù wàlá lè àrọ́mù. àbá tí mo yìí ló dé yìí ni ò dá. bẹ́ẹ̀ báyìí sí ń lo ayé tó ṣe pé kò mọ èyí tó dá kò mọ èyí tó dá kò sì mọ èyí tí ó dá kò mọ ìyàtọ̀ nù méjèèjì kí ló wáá ṣe láyé lọ́rẹ́. ẹni tó bá ń lo ayé irú ẹ̀ tó bá di pé èèyàn bá bẹ́ẹ̀ bá ṣe ìdáàl kí ló wáyé fún ọ̀yà bí n bá bi owó yín léèrè pé kí lẹ wáyé fún. èsì rẹ̀ ń bẹ́ẹ̀ tó sí wà má alẹ́tìrì jí nà wàlẹ́ ẹ̀ńsá. ìlàlẹ́ àbòdò. ọ̀dọ́ yìí pé nítorí kò lè.
ما خلقت الجن والإنس إلا ليعبدون وما أريد من رزق وما أريد أن يطعمون ما أريد منهم من رزق وما أريد أن يطعمون Boy, just put it out, Baba Badagba. وما بوينو وإذا فرغت فانصب وإلى ربك فارغب وتسن الله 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 ولا ينفعكم نصحي إن أردت أن أنصح لكم وبا جاسي كو انتو لن نيدي كو لو يلو دو عراري او ياتو سي تمي فاي بانشي كو لولو او ري كو ني سالنا كو ناكو فدا كيري إن فاتي دي كرا زيادة كارو ما يخشى ويتجنبها العشقاء الذي يصلى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسمه سافل من يذكر سوى سفاميا راه لتي الله سيذكر من يخشى ويتجنبها العشقى سيذكر من يخشى ان تبر ولم بلدتي افجورها وتقواها تاويني اقوكو سيذكر من يخشى ان تبر ولم بدن وكاري يوكا دور رسيو تطير سيبا وليو ولي ويتجنبها العشقاء العشقاء اللي تشري بجو ويتجنبها يجينا كون بيورا تنسى ويتاكيتي كون ابوها لوري جوكو يتجنبها يوفى مجينا كون لارا اوروري كوني فولوه
الذي يصل أن والكبرى يسلا يوك بدا و النار الكبرى يسلا يوك بدا جو نار الكبرى إنا توتوبي يسي دولا ميكوين إنا توتوبي إنا ملون إنا تاية إنا توتوبي دولا مفيرو يكوين إنا توتوبي نار الكبرى يكوين إنا يين awon ti won bebe gilasu sidadun la yasuna allah ma mahu wa yafaluna ma yumahu to wa lo fi royin wi pe awon ta fi konana ni giladun sidadun hanasu wal hijaro ayuwa aliha mala awon ta fi konana awon ti n be nbi na ni gilasun ni sidadun yaquduhan nasu wal hijaratu alaiha malaikatun gilasun eyin la n wagide fi dana laye ni tọlọrun ba sọ pe nara le kubura ori e gbọdọ sile e lo wa igi tori pe igi sunma ki na ojo insha Allah ala wa daruko in to jina ni irori teniya pe na le jo o wa pe ni waquduhan suwal hijara ala ni okuta te to leni abi ka ma ba won gbe lo be okuta ni ta fi konana naam annasu wal hijaro eniyan iran eniyan wal hijara to kuta ni igi nana tọlọrun bá wa pe iru na yẹn ni anarale kò bẹ ọ láyàmútu fi hà wọlé ayahaya o ti wọ nana ọrẹ di o ti di igi iná láyàmútu fi hà wọlé ayahaya kò ní ikú kò ní yé tigi bá dẹ̀ dára ná iná sọ di eérú ni لا يموت فيها ولا يحيا انيا نتا لا في كونا نسى كونيكو كونيي انو ناني او سي ما به اوني او ما به ني بي به ايغي تا في دانا لا يموت فيها ولا يحيا pe anara le kubura ni na ni ina to tobi ituma ina to tobi lo gbohun wala yanfa'ukum nusuhi in aradtu an ansaha lakum إن كان الله يريد أن يغويكم sáà yóò kò sọ pé ń yẹ kúnnù ànàkùnmọ́ nítorí pé n tó ti kọjá ní ìrádà ǹjẹ́ tí wọ́n ti fẹ́ sunrun ẹ̀ ni wọ́n ti sunrun ẹ̀ má ìjì wà á ṣe láyé kódà kó bá ẹni ọlọ́run wáyé ó bá bá ẹni ọlọ́run wáyé kò nítumọ̀ sí ẹni tọ́lọ́run bá fẹ́ kó dànù sínú ná bí ó sì bẹ́ ni ọlọ́run wáyé kò sí mẹ́nu yẹn wípé ó ṣe wáá di pé ọmọ eléégún ọmọ olóòṣà ló wáá dá a fà á. sálẹ̀dì rọ́bà wùjìbìrì ìlú káfíìrù wà mú sálẹ̀dì rọ́bà wùfẹ̀rẹ̀ àwùnà mọ̀ọ́ìsàlù. Musa ti Imran
ẹni tó ra bàárẹ̀ tó tọ́ ọ̀nà ẹni káfíìrì. Musa ti sàmìrìrù a sọ pé sàmìrátù ó kọ fámìlì rẹ̀ ni. Mẹ́hà gangan ló kọ rẹ̀ direct. Mẹ́hà. Ẹni tó tọ́ yẹn ni Jibrilu Màláíkà tá à ń pè ní Jibrilu. Èyí tí káàfìrí tọ́ ó di ẹni ọlọ́run ó dàní bí ọlọ́run. Ọmúsálẹ̀sí rọ̀báwù Jibrilu káàfìrú. Ètí Jibrilu wá tọ́ yẹn wá di káàfìrí ó dẹ haran. Wà Mùsàlẹ̀sí rọ̀báwù fèrè. Ṣùgbọ́n ètí káàfìrí tọ́ wá dòjíṣẹ́ ọlọ́run náà lànà bí Musa. Musa lẹ̀sí ọba òfin àwọn mọ̀ọ́sálù. Wà Musa lẹ̀sí rọ̀bà òjìrì ìlú mọ̀ọ́sálù. Ẹ gbọ́dọ̀ máa bẹ̀rù nínú ìrádà ọlọ́run. Ìrádà ọlọ́run lágbára nínú ìrádà là ń para ń bẹ̀. Nínú ìrádà là ń para ń bẹ̀. Kánà bí ọlọ́run kan tó sọ pé láàyà ń fa okùn. Wàlá yẹ ń fa òkun nù sùhí iná rọ̀jò à ń sọ àlàkùn. Ìhùnká náà lọ́wọ́ yóò rìndò ayò kò wíyà kún. Huwa rabbukum wa ilayhi turja'un. Wàhálà tí Nuhu kó sí nípasẹ̀ káyé ó lè dá nípasẹ̀ kọ́mọ náà ó má lè pọ̀. Wàhálà ni ní lọ kò sí ìdíbi tí ń lọ láti jọ náà. Ládùúgbò gbogbo ànábì ọlọ́run tó tẹ̀lé lẹ́yìn. Ọlọ́run má jó yóò dọ̀ wá. Ọlọ́run má jó yóò dọ̀ wá. Sọ́dọ̀tù wọ́sọ̀dọ̀. Ilé ìsàmì àlì tí wàá fi ń sọ wípé ìnáwó mi ní àhàlì. Ara mi ní fámílì. Wọ́n ní dánú ọba ọkọ̀ lọ́wọ́ bí ìnáwó ní mi ní àhàlì. Ọmọ mi yìí fámílì mi ní. Wọ́n iná wà dákẹ́ lọ́kù wá. Àdéhùn rẹ kò ní ìjà irọ́ òkò ní di rọ́pò àti ní bá rọ́nú àdéhùn tí wọ́n lọ ṣe. Kọ̀ọ̀lẹ́yà nùhùn ináhùn lẹ́yìn sàmì ní àhálíkà. Ọlọ́run ní ìwọ Nuhu ọmọ tó rí ni lẹ́yìn sàmì ní àhálík. Ó tara rẹ wáyé ni kì í ṣe fámílì rẹ. Iná hu àmàlú nùgbọ́ ìrù sọ ọ́ líhì. Iṣẹ́ tó ń gbé dání kẹ́rù sọ lè kó jọṣẹ́ rẹ. Fọlá tẹ́sí àlè máa lé ìsàlẹ̀kẹ́ bí ìrìlmù. Ní tó nímọ̀ nípa rẹ̀ má bí mi léèrè mọ́. Inú àìdúkà takò dàmínà ìjà ìlí. Ẹn tẹ́kù Nàmínà Ẹlẹ́jà ìlí náà. Kó má lè pẹ̀lú ìjà ìlí náà ẹni tí ò mọ̀. Ànábì ọlọ́run jálù ò sì gbọ́dọ̀ kọlu ànábì ọlọ́run. Jálù ni kò sì gbọ́dọ̀ tún kọlu àwọn àfáà. Ẹni bá jẹ́ àfáà ṣe pé àfáà ni kí n gbé alufafá o. Tó bá jẹ́ àfáà
awon amalu te ma ba lodo re amalu la mbi ya ile ma ba tori pe iri fatu le ambi ya ikoni yato professional nabi olon koni yato awon ti won gba se lowo won na tan pe lawon afa tun ma ri lara won ori lara won e ba ti re yan kan te ba ti ba awon iri fatu le ambi ya ilara ulama wu kan isapa elafa ni koni ma lodo elafa ni koni su elafa ni aimokan osi lodo re elafa ni koni dede lodo e ka fun elomi ti isafa ni isafa confirm ah nabi olohun pelu ekun ta ba dajoko ti won ronu oro olohun ti won ronu ise olohun ti won ronu tolohun ma nse ti won ronu te yen le fe pe ko se ti o ni se ti won ronu ti won fe ko se ti o se ti won tun wa so pe ha so pe suleiman to so yi pe ki won lo gbe aga wa ki lo de taga de ti o fo ada mi pali le rabbi رآه مستقرا عنده قال هذا من فضل ربي وصاي بي هذا من فضلي سو اي بي اي تو سو اي بي من علمي سو اي بي او دانو او دانو تو تو اوا اي كارون انما اوتيته على علم عندي اي اوني انتي الله بابو مي ala ilmi ndi nti mo ma tin be lodo mi ni kilo ma se bi nti musa ko ni kimia e tun be lodo afa o le wa kura le ra le re o ti wa dada o le ra le re na le ma wa ku le ma ku to re ka afa ori pe ibe wo olodun lo ku ngba ti ti kọrù nù ti fọ́ǹbù làwọn báyìí òkú náà bá wọn báwọn ṣe máa fọ́ǹbù gbogbo tí wọn fi máa bẹ lọ níta sí bí wọn fi máa kọwé ń bẹ mẹyàn fọwọ́ fa tí ò jẹ kó fọwọ́ fà tó ló fẹ́ lówó síkádàrà ó lówó tó sì bá wáyé. Ìyẹn ni wọ́n padà yíwọ́. Ẹ à padà yíwọ́ ó wá yíwọ́ kí lẹ́ wàá pè é. Ayé kan ní í ṣe. Àbẹ́ àtúnṣe yí pé kádàrá yí pé kó yíwọ́ náà ló tún fi dé bá. Ọlọ́pọ̀ ọ̀pọ̀. Náà a ti gba délé àbí. Aṣọ ọlọ. Wọlé yóò fẹ́ okùn nù sùhí. أردت أن أنصح لكم إن كان الله يريد أن يغويكم هو ربكم وإليه ترجعون وربكم أباتوني نتودعين وإليه ترجعون أدورني بتاك بعد سيبو سليم كاكبتولايه àtònígbé kúdé yóò padà sọdọ ọlọrun yóò kàn. a sì kò sẹ́ni tó lè bọ́ lọ́wọ́ kó má kú o sì lè bọ́ lọ́wọ́ kó má rẹ̀sán gbà. wọn ò fi díẹ̀ rí ẹ wọn ò fi díẹ̀ hàn ẹ́ kó tó kú ò láyé kọ̀máyà mẹ́límísíkà làdàrátì. fáyọrọ ìyàrọ̀wò wà máyà mẹ́límísíkà làdàrátì. wọ́n ti ń ṣàwọ̀ ìyàwó. أم يقولون افتراه قل إن افتريته فعلي إجرامي وأنا بريء مما تجرمون أم يقولون افتراه افتراه وانت مو وي كويروني وي مو بي مو روني
مرالد عرامي قل إن افتغيته ووا وفوا قد وكي إن افتغيته بمبارالد عرامي تكي شر الله فعلي إجرامي علي إجرامي إمي موني يا شامي وأنا بريء مما تجرمون على إجرامتي يوا سمالاتي لفي هواوي كوي أنا بريء مما تجرمون إمي أقلوني إمي تمكو نينو جاكو جاكو تينكو مارا تفين دشة سلام وابا Hello. Hello. Oba ti o po. Oba to po. Oba to ga. Oba to ga. Al kabir al kathir. Oba to po, oba to ga. Al kabir al hali al azim. Oba to ga, oba to po, oba to tobi. Opa awon tan ti lo lawon eni Olorun ba wa ke won. Amen. Baba wa baba olopa piramidi ali balogun olorun ma sa baba ke amen ya bana ya ilahi igfili abudil hamid amen awsili bi salihin adkhili الجنان يا ربنا يا إلهي اغفر لعبد الحميد أوصله بالصالحين أدخله أعلى الجنان الله يا ذلبك ولإنعام أنت لطيف لأنام فعافيه وعف عنه بما أفاد لأنام يا ربنا يا إلهي اغفر عبد الحميد أوصله بالصالحين أدخله أهل الجنان وأبه تعالى فوجي بابا أولوكا Kuntu wa ma wa iyare Lakum fi wa salu janna Elomi wa ti wama toro kwe olorun ba wa ke Elomi wa ti wama so wi pe olorun dakun ba wa ke Se pe nse ni ya tun lekun fun lo To ye pe ba ti wi ni olorun lekun ni ya ni Odun ti baba yi wole ke o yi ọdún tí bàbá wa gba abdulhamidi almarhum tí wọ́n délé ẹ̀kọ́ wa yìí. àwa jẹ́ ẹni tí máa ń rò tó dáa tó dáa tó dáa. bàbá àgbà ní ìpamọ́ rẹ jẹ́ ẹni tí máa ń ro èrò tó dáa tó dáa tó dáa. gbogbo yẹn ni wọ́n sì máa ń náwó rẹ̀ sí. gbogbo yẹn làwọn afárá sì máa ń náwó rẹ̀ sí. mo ro báyìí mo báwo ní í ṣe ṣe ẹ̀tọ́ mi sọ́nà. iṣẹ́ tí bàbá yìí ṣe pọ̀. ìyẹ́ tí Ibi táa jókòó sí tó fẹ̀ yìí. Ibi táa jókòó sí tó fẹ̀ yìí. Níbo ṣe wà tẹ́lẹ̀ kó tó wà báyìí. Níbo ti wà tẹ́lẹ̀ kó tó wà báyìí. Ọwọ́ bàbá yìí. Ọwọ́ bàbá yìí ni máa gbọ́ àkọ́kọ́ nù. Ilé ẹ̀kọ́ yìí ò ní ibi táa fowó sí. Ilé ẹ̀kọ́ yìí a ní báńkì àkáǹtì tẹ́lẹ̀ rí. Látọwọ́ bàbá yìí. Ìrònú látọwọ́ bàbá yìí ni ó ti di múmúṣẹ. Fifty years anniversary tá a ṣe ní iye 2004 tí wọ́n dálé ẹ̀kọ́ yìí kalẹ̀. O
Òun ló bí gbogbo gíga ayé yìí. Mo tẹ̀ yá sókè sàkọ́fà bẹ́ẹ̀ 1999/2000. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ Bàbá yìí wá sọ́ra rẹ̀ dọmọdé. Bàbá wa gbọ́ ọlọ́pàá yìí wá sọ́ra àwọn dọmọdé ọmọlékéwú. Ká máa rán àwọn káàkiri tòun tí wọ́n ti dàgbà tó. Nígbà tí wọ́n fara mọ́tò àkọ́kọ́. Aláàbá oníbọ̀ bá rẹni tí ó máa wà ẹ́. Àwọn asọ́nfà wa gbà ní ìpamọ́ ibẹ̀ bá rẹni tí ó máa wà yín káàkiri. Ó jẹ́ máa wà ẹ́. Bàbá náà bá yàn dára wọn pé jẹ́ máa wà ọ́. Wọ́n wà wà fáwa fún bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì. Ẹ̀rọ bá náà yá ìláhì. Ìrìnfìrin lè àbòdè lẹ́hàmídì. Àwọn òṣèlè òbí sọ̀lẹ̀ ìhìnà. Àdẹ̀kílẹ̀ ò àlàyé jìnnà ni. Kọ́ wà lè iná mi. Yàtọ̀ lìbà kọ́ wà lè iná mi. Àǹtà láti fọlẹ̀ àná mi. Fàáfihì wà fún àlehò. Bímọ àfàdà lè àná mà. Ṣùpọ̀ ọlọ́run tó wọ́n máa wà ìyáre. Dàkún fi wá ṣàlójá náà. Ọlọ́run bá ṣàlékún kẹrẹ fún wọn. Bismillahi rahmani rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. لم يلد ولم يولد ولم يقل له كفوا أحد. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. دلهم من جتابين قاري واسي واتباوي لغي أوفيا بوبو. Bàbá ìgbé kan rí òṣùwọ̀n ó tẹ̀wọ̀n dáadáa. Ọlọ́run ọba tó láàrẹ́ ga jùlọ sí nífẹ̀ gbólóhùn méjèèjì. Amúdíhì Subhanallah Al-Azimi. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Sihatu badani bi dhimmi ilani. Zaka du'a ilili manani. Abu qirabi shaykha bamura. Ya shaykhi lil azimani.